Jagunjagun. Ẹ bá ń gbé ṣáà méjì wá fún mi. Mami, ẹ jẹ́ láti ilé àdàrí torí wọ́n máa ṣe ẹ máa bọ̀ ẹ máa bọ̀. Lórí tí náà ṣe pé. Ẹ jẹ́ ká gbé yójú báyìí wọ́n máa ṣe fídíò. Tí bá ti ń pe àwọn tí mọ̀ díẹ̀ Yorùbá nation ẹni no going back. Yorùbá nation ní no going back. Ẹ tún wá ní orílẹ̀-èdè Yorùbá ní kíákíá. Ẹ ṣáà lè sọ yìí. Ẹ jẹ́ ká sọ orílẹ̀-èdè Yorùbá kẹ́ni ní kíákíá. Ọlọ́run á ràn wá lọ́wọ́ fún un ká fi bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ fídíò ń lọ. Lọ́ba ti sọ pé ó ti yá. Ó ti ń lọ. Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá. Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá. Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá. Ojú òní ti wà lágbára lọ. Ẹ̀yin ìyá mi ẹ kúrọ̀lẹ́ ẹ káàsán mà. Orúkọ tèmi ni Omidan Ìyábọ̀dé. Ayàwòrán wa Òmíyọ̀ náà jẹ́ ọmọ Ìgbòmíyọ̀. A wá gẹ́gẹ́ bí Yorùbá nation. Bóyá tí ń gbọ́ nípa Yorùbá nation ṣe gbọ́ rí mà. Ẹ ṣáà mọ̀ bàbá Sunday Igboho.